Ìgbà ní àdúrà kí Olódùmarè ó dáríjì ọ́ torí pé Ifá sọ wípé òkété gbogbogbò èrìgì mo kò ní sàn, Ifá pẹ̀lẹ́ mo kò ní sàn, Agẹmọ tí ìsojú ẹkún akata ń para, ìnàkí ìlọ́kọ̀kọ̀ kò ti sùn Oníṣẹ jẹsùn tán ó fi ìkọ́kùn sasọ bóra, adífá fún òyì tí ṣe wọléwọ̀de òrìṣà, wọ́n lóyìí dára ẹgbàágún, wọ́n lóyìí dára ẹgbàágbọ̀n, wọ́n lóyìí dára ohun gbogbo nígbà òrìṣà ló ní kí n mọ́ dáràn mọ́, ó ní kí n máa bá wọn lọ́wọ́, kí n máa bá wọn kọ́lé, kí n máa bá wọn nílé gbogbo kùtùkùtù ọ̀sẹ̀ rẹ̀ yìí ní bàbá arúgbó wá foríjì oyè tọmọtọmọ, ewé àdìgàn rere o, ewé àdìgàn mọ́ gbàlábà ìpè gbogbo ẹ̀ṣẹ̀ tí olúkúlùkù dá Olódùmarè yóò dáríjì wá. Lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, ègbó ìṣékèjì ó sì àṣeyọrí ilé ayé. Ègbó lé ìyá mi, ègbó lé bàbá mi, ègbó eléyìí hárè mi, ègbó oṣù ègbó àjẹtí bá bẹ́ẹ̀ lọ ayé ẹ̀kọ́kẹ́ gbàlábà ìpè kí Olódùmarè ó sì pa ọṣẹ́ fún ègbó náà. Ẹlòmíín sùn látọjú oorun ibi tí ọ̀pá ara rẹ̀ gẹ́gẹ́ yóò mọ̀ wípé olùkó wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ yóò ti máa rìnjà káwọ̀ ọ̀pọ̀ ẹlòmíín lójú yóò àpẹ́ pé bọ́ yóò tó níjà àbájẹ níjà tó jẹ́ pé gbọ́ngàn ní sì ń bá jà. Gbogbo ègbó tí ó wà máa ba iṣẹ́ rẹ̀ jẹ́ ní òní kí ègbó náà ó sì máa wọlé. Ifá ní tẹnu awo ní kú, òun awo lọ̀rọ̀, òun awo làṣẹ, wọ́n bá balẹ̀ tán àmọ́ ìyára ṣẹ. Adífá fún ewé lérè tí ẹ́ bí lóde ìṣẹ́ ni mo rí, tí ẹ́ ní òní rere kankan láyé, ìfanirọ́ ni wọ́n pa. Ifá ní tọ́pọ̀ sí pé bí ìsì àwọn ọmọ ti tó bá ní, Ifá ní ègún wọn kò yóò lè mú ẹnì kọ̀ọ̀kan wa mọ́, torí pé ègún kì í mú ilá kí ilá ọmọ lè so, ègún kì í mú ikàn kí ikàn ọmọ lè wẹ̀wù ẹ̀yẹ̀, ègún kì í mú iná kọ́mọ lè jóni lọ́wọ́, ègún kì í mú ata kọ́mọ lè tani lẹ́nu, ègún kì í mú ẹ̀jù kọ́mọ lè gbà. Ibi wọn wá dòdò ọ̀sẹ̀ lọ, ọ̀mọ̀ràn káyọ̀ ọ̀pá oníkálukú wa ká ibi ìdààmú lónìí. Ní agbára ní Olódùmarè gbogbo oore tí oníkálukú wa tọrọ lónìí yóò ṣẹ fún un. Ìgbà tí ọ̀bẹ ti wòye ẹ̀mí inú oníkálukú ó dùn, ayọ̀ ọmọ kò ní ṣẹlẹ̀ nínú ìdílé oníkálukú wa. Lẹ́yìn àdúrà tí a gbà, ẹ jẹ́ kí oníkálukú wa ká gbé ọwọ́ àlàáfíà wa lé owó kan àyà wa kí a sì máa jẹ́jẹ́ fún irúnmọlẹ̀. Bí mo bá ti wí ìfẹ́ kí ẹ máa wí tẹ̀lé mi. Mo jẹ́jẹ́ fún irúnmọlẹ̀ láti gbé ẹ̀sìn wọn ga ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo ṣe tán láti lo gbogbo agbára mi fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè irúnmọlẹ̀ àti láti má ṣe fi ẹ̀sìn yìí sílẹ̀ títí ọjọ́ ayé mi. Èmi ṣe tán láti polongo iṣẹ́ àti ìtì ẹ̀yìn irúnmọlẹ̀ fún gbogbo àgbáyé. Èmi kò ní ṣe èké tàbí hu ìwà ọ̀dàlẹ̀ títí ayérayé. Mo fi ẹ̀jẹ̀ mi síwájú Olódùmarè, ẹni tí gbogbo àwọn òrìṣà wá rí fún, kí wọ́n jẹ́ kó ṣeé ṣe fún mi. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ ní ìlàbára àwọn èrìgbò àṣẹ ìlú. Ẹ jẹ́ kí á jókòó, kí á sì wà ní ìfarabalẹ̀. Ifá ní igbó ribiribi níwájú ẹni tí ò ṣe bá, òkùnkùn bírímù níwájú ẹni tí ò ṣe sà, èèyàn tí ò sí ọba tí ò sí òòṣà. Ilé fi arágbọ́fà òun gbóró, adó afọ́ni ìlú kọ̀ sí ọ̀pẹ̀ tí wọ́n kọ ìsìn ọ̀pẹ̀ sílẹ̀, tí wọ́n láwọn òde ti fara àmì ẹlẹ́sìn ọyẹ́ mọ́. Olówó owó sì ọ̀lẹ́kùn, olówó owó sì ọ̀lẹ́jà owó sì sè. Wọ́n fa láti bí ẹyẹ lórí pé òrìṣà náà bá sì dín ní pé ní. Tí èèyàn bá ń sin òrìṣà rẹ̀ déédéé, òrìṣà yìí ní láti pè é, ètò ọba sì tọrọ ní láti ṣe fún ọ lákòókò. Ṣùgbọ́n ọjọ́ wa dé bẹ́ẹ̀ kan lọ́dún ni tó ọmọ òrìṣà sì tó ọmọ tó gbé lọ́wọ́ sí, bóòlù ó sì lè tọrọ nǹkan, bóòlù ó sì lè ṣe fún ọ. Ẹ jẹ́ ká kíyèsí, Olódùmarè yóò gbè wá, irúnmọlẹ̀ wa ìṣẹ̀ṣe wa yóò gbè wá. Bí a bá wá fẹ́ sọ nípa ìtumọ̀ ìṣẹ̀ṣe, tí wọ́n bá ní kéde ìtumọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀ láti ara òbí tó bí ní lọ́sáyé, bàbá tó bí ọ, ìyá tó bí ọ, àwọn òrìṣà tá à ń sìn
àti Olódùmarè pàápàá. Tí a bá ṣàkíyèsí, bàbá tó bíyàn sáyé, èèyàn ò gbọ́dọ̀ ti ara rẹ̀ sí Ọlọ́run, torí pé bàbá yìí ni ọlọ́kọ̀ ó wà wá sílé ayé. Ìyá tó bí wa, a gbọ́dọ̀ gba ìpè ẹnu rẹ̀, torí pé òun ni ẹni tí Olódùmarè kọ́kọ́ fi hàn wá gẹ́gẹ́ bí Ọlọ́run wa. Ó sì ní ẹni tó jẹ́ kí á mọ bàbá. Àwọn òbí tó bí wa méjèèjì yìí ni àkọ́kọ́ ìṣẹ̀ṣe tí a kọ́kọ́ mọ̀ ká tó mọ Ọlọ́run. Lẹ́yìn èyí ni ẹlẹ́dàá wa tí ó dá wa sáyé. Olódùmarè, kò sí ẹlẹ́sìn kan tó lè gbé òkòtò Olódùmarè yìí, ṣùgbọ́n àtìgbà pé Olódùmarè wà, torí pé òun ni ẹni tí ó ń gbọ́ tẹni tá ò rí. Àwọn irúnmọlẹ̀ wa pàápàá, látòrí eégún, òòṣà, Ògún, Ọ̀ṣun, gbogbo àwọn tí ó bá jẹ́ òrìṣà kúnlẹ̀ bọ́tà kan ti kọ Ìṣẹ̀ṣe ni, torí pé àwọn ni wọ́n ń gbé ohun wá sí ọ̀dọ̀ Olódùmarè. Ìta bá béèrè, àwọn ni wọ́n jẹ́ alágbàbí wa níwájú Olódùmarè pàápàá. Tí a bá ṣàkíyèsí, Jésù tí wọ́n ń pariwo, tí a bá bí láti ilẹ̀ adúláwọ̀ wá bí tàbí ní káàkiri ilẹ̀ Yorùbá, òrìṣà là á pè wọ́n. Ànábì tí àwọn ẹlẹ́sìn Islam ń tẹ̀lé, wọ́n bá jẹ́ pé ọ̀dọ̀ wa bí wọ́n ti bí, òrìṣà là á pè wọ́n. Gbogbo àwọn tí a bá ti lè ti ara wọn bẹ Ọlọ́run, òrìṣà ni wọ́n. Ìṣẹ̀ṣe sì ni wọ́n. Nínú Odù Ifá, Ògúndá lọ́tùn, ọ̀wọ́n rí lósì, tí àwọn babaláwo pè ní Ògúndá rí. Ifá ní Ògúnsù nàrere, Ọ̀sàsù lẹ́gbẹ́, aláyéráyé, alásàn, àsàn náà bàbá ní bá bẹ́rí wo. Àwọn àgbààgbà mọ̀lẹ́wò gbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n rí wípé kò sùn ẹ̀pẹ́, wọ́n ṣubú yẹ́gẹ́, wọ́n fi ro díjú, wọ́n fi ro gbẹ̀díyà pínpín. Adífá fún Ìṣẹ̀ṣe tí so lórí oró láyé, abò fún Ìṣẹ̀ṣe tí so lórí oró tí wọ́n rún. Á sì mọ Ìṣẹ̀ṣe tí sí olórí oró láyé, ilé ìyá ẹni, bàbá ẹni, orí ẹni. Àwọn wọ̀nyí ẹni wọ́n jẹ́ ká mọ̀ ìpè Ọlọ́run wà. Ọ̀nà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bá tọ́ sí, èló fi mọ̀ wípé ọ̀nà yìí ọ̀nà ìyè ni, ọ̀nà yìí ọ̀nà ìparun ni, èyí lọ́dà, èyí ni ọ̀dà. Àwọn òbí ní kọ́tọ́ ní sí ọ̀nà tí èyí ò fi ní sí wàhù. Lẹ́yìn ìgbà tí ọba mọ ìyá tọ́ ọmọ bàbá tó bí ọmọ, èló tó kan àwọn òrìṣà rẹ̀ tí ó jẹ́ wípé à ń forí balẹ̀ fún. Egúngún rèé, Ìṣẹ̀ṣe ní í ṣe, àwọn olórí orò níwà wọn. Òrìṣà rèé, Ìṣẹ̀ṣe ní í ṣe, àwọn olórí orò níwà wọn. Ifá, Ìṣẹ̀ṣe ni àwọn olórí orò níwà wọn. Ọ̀ṣun, Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ wá mọ wọn ní ìyàtọ̀ síra wọn mọ́. Gbogbo ẹni tó bá ti gbé Ìṣẹ̀ṣe dání, wọ́n ìgbé àwọn ẹlẹ́bọnù, tí ó sì jẹ́ wípé gbogbo wa ìlàjà ìlàkàrà Ìṣẹ̀ṣe. Gbogbo ẹ̀sìn yóò tọ́ ọba rí kó ọmọ ẹ̀sìn, tí ọba ní Ìṣẹ̀ṣe ó fi ẹ̀dí pé ò ní Ọlọ́run. Ẹni tí ò ní Ìṣẹ̀ṣe kò ní kíni, kò ní Ọlọ́run. Nítorí pé àwọn irúnmọlẹ̀ wà yìí náà pè ní Ìṣẹ̀ṣe ní ẹni káwọn ìgbé Ọlọ́run wà. Tí ọba sì sí Ìṣẹ̀ṣe mọ́, ayé gẹ́gẹ́ ti parẹ́ ni. Wọ́n gbà ládùúgbà yìí pé ilé ayé oníkálukú wa kò ní parẹ́. Àwọn Ìṣẹ̀ṣe wa wò sí ní kọ́ ohun ẹnu wa. Nígbà tí ẹ̀ bá mọ òbí rẹ̀ tán, èdè yóò mọ àwọn ọ̀nà tó lè tọ̀ tí nǹkan rẹ̀ òfin ní bàjẹ́, ni òbí yóò mú ọmọ mọ ìlànà Ọlọ́run. Nígbà tá a bá mọ àwọn tẹ́láwà tó pè pé ẹnìkan tó ń bẹ o, táwọn òrìṣà yìí tí wọ́n tó ń tẹrí bá fún, òun náà ni Olódùmarè tó jẹ́ pé lọ́dá gbogbo ayé àti òbí ọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, tá a bá ti ní wọn, tí ò sí jẹ́ ànábì, tí ò sí Jésù, tí ò sí Ifá, tí ò sọ́kùn, tí ò sóòṣà, kò sí Ìṣẹ̀ṣe lò. Ẹ má jẹ́ kí wọ́n wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ mọ́. Gbogbo àwọn tá à ń dárúkọ láti òkèèrè tí wọ́n yé ṣe ti wá níbí yìí nípa àwọn ìlànà ẹ̀sìn míì, Ìṣẹ̀ṣe làwọn náà.
ṣùgbọ́n àwa tá a wá gbé nǹkan tó gidi lọ́wọ́ tá a gbé tiwa lọ́wọ́ tó sì jẹ́ pé nǹkan pàtàkì tá à ń rí wò ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ́. Ẹ jẹ́ ká kíyèsí ọbẹ̀ wa ní orúkọ Olódùmarè ká má jẹ́ kí ìṣẹ̀ṣe tiwa ká má jẹ́ kó bàjẹ́. Ifá ní òkun sún nàre ọ̀sàsún lẹ́gbẹ́ aláyé ráyé alásàn lásàn àsàn náà pápá akéde bá bẹ ríwo àwọn àgbààgbà mọ̀lẹ́wò pẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí wípé kò sùn wọn mọ́ wọ́n ṣubú yẹ́gẹ́ wọ́n fi ro díjú wọ́n fi ro gbẹ̀díyà ní pínpín adífáfún ìṣẹ̀ṣe tí so lórí oró láyé akùnfún ìṣẹ̀ṣe tí so lórí oró níwàrú ìyá ẹni ìṣẹ̀ṣe ní bàbá ẹni ìṣẹ̀ṣe ní orí ẹni ìṣẹ̀ṣe ní ifá ẹni ìṣẹ̀ṣe ní gbogbo àwọn ọmọlẹ̀ wa ìṣẹ̀ṣe ní ọlọ́run pàpà ìṣẹ̀ṣe ní ìṣẹ̀ṣe lápapọ̀ káwọn tó ń ṣètùtù ọ̀gá lábẹ́ ìpè ìṣẹ̀ṣe yóò pè wá o. Wọ́n wá yanu kó tó orin àwọn ní ọ̀fi fọ́nu. Wọ́n ní àwọn òkò ṣẹ̀ṣe ìṣẹ̀ṣe òkò táwọn tó òrìṣà ìyá wọn ní ìṣẹ̀ṣe.